enjoy your music. Kí gbogbo àwọn ọmọ DRY mo kí gbogbo wa o pé ẹ kú ìyálẹ̀ta o, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ọ̀lẹ́, ẹ káalẹ́, gẹ́gẹ́ bí àkókò bí tí ẹ bá ti ń wò wá tí ẹ ti ń gbọ́ wa. Mo kí gbogbo wa wípé a kú ìpalẹ̀mọ́, a dẹ̀ kú ìgbáradì, torí pé láìpẹ́ láì jìnnà ìpè máa dún, kò dẹ̀ sí ohun tó máa yẹ láṣẹ Èdùmàrè, torí pé Moa màmá wa olùkọ́ àgbà wọ́n dé tán o, wọ́n dé padà sí orílẹ̀-èdè olómìnira tó ti Yorùbá. Ìbùkún ni fún orílẹ̀-èdè olómìnira tó ti Yorùbá tá a mọ̀ sí DRY, yẹn Democratic Republic of Yorùbá. Ìbùkún dẹ̀ ni fún bàbá wa Mobọ́lájí Ọláwálé Ọ̀kànlọ́mọkànrẹ́ tá a mọ̀ sí olórí aláìṣàkóso olórí ìṣàkóso adelé wa. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún bàbá wa ètò dúró tán ní ìrìnàjò yìí, wọn ò dẹ̀ yẹsẹ̀. Ẹ ṣé o bàbá wa, a dúpẹ́ wa mọ́ lóore o, gbogbo àwọn ọmọ DRY àmọ́lé o. Ìbùkún fún gbogbo àwọn ọmọ DRY lápapọ̀ IYP tá a dúró tán ní ìrìnàjò yìí. Láṣẹ Èdùmàrè, ẹ ò ní mọ̀ṣẹ́, ẹ ò ní mọ̀ya o. Ẹ ṣé adúpẹ́ àmọ́ lóore o. Gbogbo ẹni tẹ́ ń bá share, tẹ́ ń bá like, tẹ́ ń bá love, tẹ́ ń bá subscribe, tẹ́ ń bá thumb up. Ẹ ṣé adúpẹ́ o. Ẹ ṣé mo dúpẹ́ o. Ondo TV bá tọ́ṣọ ló ń kí gbogbo wa o wípé ẹ kú ìyálẹ̀ta o, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ọ̀lẹ́, ẹ káalẹ́, gẹ́gẹ́ bí àkókò di bí tẹ́ bá ti ń wò wá tí ẹ ti ń gbọ́ wa. A dúpẹ́ lọ́wọ́ yín lọ́pọ̀lọpọ̀. Ẹ ṣé mo dúpẹ́. Ẹ jọ̀ọ́ ẹ má bínú sí wa, torí pé a ti fi àkórí ètò ti tòní a fi sí pé gbogbo àwọn ọmọ DRY ẹ gbà wá lọ́wọ́ àwọn Gbéwiri o, èyí tí wọ́n ń ṣe ayédèrú ìwé ìrìnnà tí wọ́n ń pè ní diplomatic passport. Ẹ gbà wá lọ́wọ́ wọn o, ẹ gbà wá lọ́wọ́ wọn o. Àwọn Gbéwiri
èyí tí wọ́n fi ayédèrú ìwé ìrìnnà tán fi bẹ̀rẹ̀ sí pé máa tan àwọn ọmọ Yorùbá jẹ, èyí tí Ọlọ́run ti wá ti kíni o, Ọlọ́run ti wá tú àṣírí wọn báyìí. Ìyẹn ni mo fẹ́ kí gbogbo akátẹ́tí lẹ́kọ̀ọ́ a fẹ́ gbọ́ bí Ọlọ́run ṣe tú àṣírí wọn. Ṣé mọ̀ pé nígbà tó ń pariwo nígbà yẹn, tó ń pariwo pé wọ́n ń pariwo ìwé ìrìnnà, àwọn ti ṣe ìwé ìrìnnà, ó ti wà ń bí, ó ṣe gbá ṣàwọ̀ gbogbo ẹ̀, a ti mọ̀ pé ibi tó máa kẹ́yìn wọn òun náà ló ti jáde yẹn. Àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ẹ̀kọ́ ti fojú mímu wọn o, tó jẹ́ pé tó fi jẹ́ pé overrated òun náà ti ṣe kíni o, ó ti wá sí ọ̀dọ̀ olúgbọ́n, ìyẹn àwọn ọ̀bàyéjẹ́, àwọn aláyé bàjẹ́ tó ń pè àwọn oníkábíyèsí yẹn, ó ti wá sí ọ̀dọ̀ wọn ní on the 22, that is àná nìyẹn o. Ó wá sí ọ̀dọ̀ wọn, ó láti wá, ó dọ̀bálẹ̀ fún, ó dẹ̀ ṣàlàyé fún pé kó pẹ̀lẹ́ o, pé kó jọ̀ọ́ kó bá òun ṣètò bóun ṣe máa padà sí, tọ́yẹ máa gbà òun wọlé padà sí Nàìjíríà ń bí, tó máa ṣe gbà òun padà wọlé sí ìlú Arírèmáṣe, ìlú mùjẹ̀mùjẹ̀, ìlú bí àwọn agbésùmọ̀mí, pé mọ̀ ṣe máa ṣe hàn pé ó ti wà ní wanted list tẹ́lẹ̀, àwọn ìjọba mùjẹ̀mùjẹ̀ wọ́n ti ń wá tẹ́lẹ̀, ó ti wá padà wá báyìí o, ó ti wá lọ bá Olúgbọ́n o pé òun ṣe kíní o, òun fẹ́ kí wọ́n bá òun bẹ̀bẹ̀ kóun lè padà sí ilẹ̀ jíríyà tó ti máa ń jíríyà lójoojúmọ́ yẹn, wọ́n máa ń jíríyà lójoojúmọ́, ó lóun máa padà síbẹ̀, ó ti wá bẹ Olúgbọ́n. So mo rò pé nǹkan tí ó wá ṣe ní àná nìyẹn. Àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ẹ̀kọ́ ti fojú mímọ̀ hàn pé lóòótọ́ àti lódodo kò ṣe ti ọ̀rọ̀ Yorùbá nation àwọn kan ò ṣe mọ́ o. Ìyẹn fi hàn wípé ó ti jọ̀wọ́lẹ̀, ó ti ní kí wọ́n gbà òun gẹ́gẹ́ bí ìkan lára àwọn tí ó máa ṣọdẹ Arírèmáṣe, bóyá wọ́n lè máa lọ máa kojú àwọn agbésùmọ̀mí èyí tí wọ́n jọ máa para wọn, tó máa jọ máa para wọn dànù. So ìyẹn ni ó fi ní pé bóyá tó wọn bá lè bá òun sọ yẹn fún bàbá wọn Gbéwiri, bóyá bàbá wọn Gbéwiri á lè gbà òun wọlé, kóun wá lọ wá fi dojú kọ gbogbo àwọn tí ò lóògùn tó ń sọ pé òun fẹ́ lọ máa dojú kọ àwọn agbésùmọ̀mí. Ìyẹn ò kàn wá o, mo mọ̀ pé ìyẹn ò kàn wá, ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ kí gbogbo wa mọ̀ wípé ìrìn àjò yìí àwọn ló kọ́kọ́ sọ ń jọ yẹn wípé wọ́n ní màmá wa ọlọ́lá jùlọ Modúpẹ́ Ọlá Onítìrìn Abíọ́lá pé àwọn ló da ìrìn àjò yìí rú, pé àwọn ló da ìrìn àjò yìí rú. Gbogbo ìgbà náà máa ń sọ o, kó tó di pé wọ́n lé mi kúrò ní platform wọn, wọ́n ti ń sọ o, bàtà bá lọ rálì wọ́n máa ń sọ bẹ́ẹ̀ fún mi pé ọlọ́lá jùlọ Modúpẹ́ Ọlá Onítìrìn Abíọ́lá màmá wa ọmọ ológo, èyí tó ṣe fi ọgàn náà màmá, èyí tọ́lọ̀ ń gbé dìde tọ́ lẹ̀ lò wọ́n fún ìrìn àjò yìí láti mú kí ìrìn àjò yìí kó lè tètè yá kọ́mọ́kọ́mọ́. Wàá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé Ọlọ́run ti gba gbogbo, Ọlọ́run ti jẹ́rìí ara ẹ̀ báyìí o. Wọ́n ní màmá ń ṣiṣẹ́ fún olóṣèlú, láì mọ̀ pé àwọn gangan ló ń ṣiṣẹ́ fún olóṣèlú. Ìdí nìyẹn tá láti sọ pé a fẹ́ jẹ́ kẹ́ gbọ́ ọ̀rọ̀ wọn. A mọ̀ pé ọ̀rọ̀ wọn ó lè máa wúlò fún wa mọ́ o, ṣùgbọ́n a fẹ́ kẹ́ gbọ́ ọ̀rọ̀ torí pé ibi tí wọ́n bá dé, wọ́n fẹ́ da ìrìn àjò yẹn rú pátápátá ni, omi gbọ́dọ̀ tàn yín. Wọ́n fẹ́ da ìrìn àjò yẹn rú pátápátá. Ṣé mọ̀ pé àwọn ọkàn yìí náà ló sọ ń jọ yẹn nígbà tí àwọn ọmọ ogun, àwọn kan ló fún wọn lọ́wọ́ pé kán lọ mú àwọn ọmọ ogun wa nígbà yẹn ní Ìbàdàn lọ́dún tó kọjá tá a fi lọ Ìbàdàn lọ́jọ́ 12 oṣù kẹrin tó ń búra wọlé fún olórí adelé. Ṣe rántí tí màmá dẹ̀ wá sí Ìbàdàn tí gbogbo àgbáyé gbé àwọn kan yìí náà ni o.
ìdí nìyẹn tí a láti jẹ́ kí gbogbo wa ká gbọ́ lóòrọ̀ yìí. Ẹ jọ̀ọ́ mo kí ẹ̀yin bàbá mi bá mo fi mo kí bàbá mi Clement Àwé, mo kí màmá mi Kẹ́lọmọ Lápẹ́àjí, mo kí màmá mi Mímísọ́lá Ògúngbèmí, mo kí bàbá mi Babátúndé Marcus Ìjìnlẹ̀, mo kí bàbá mi Olú Ekins, mo kí gbogbo bàbá Ọ̀rẹ́dọ́lá ni o, gbogbo yín pátá mo kí o. Ẹ ṣé mo dúpẹ́ káàbọ̀ sí orí ètò. Ẹ ṣé mo dúpẹ́, ẹ ò ní mọ̀ṣẹ́, ẹ ò ní mọ̀yà ọ láṣẹ Èdùmàrè. Mo fẹ́ kí gbogbo wa ká jọ gbọ́ torí pé ó ṣe pàtàkì. Mo fẹ́ ká jọ gbọ́, ó ṣe pàtàkì kẹ́ bá lè mọ̀ níbi tí Ọlọ́run ṣe kí ni o tó jà fún wa dé. Tọ́lọ́run ṣe kí ni o, ó jà ìjà yẹn, ó mú àjàjà ṣẹ́gun. Ó ní kí màmá máa tẹ̀síwájú pé kò ní sún màmá, kò ní rẹ̀, kò dé Ọlọ́run jẹ́ kó sún màmá, kò jẹ́ kó rẹ̀ màmá. Màmá ń tẹ̀síwájú ní ìrìn àjò yẹn. Kò sí àràbù kan tọ́n fi lọ màmá yẹn tán. Kò sí gbogbo iṣẹ́ bí tọ́n ṣe tán, ṣùgbọ́n Ọlọ́run ò gbà fún wọn. Gbogbo iṣẹ́, gbogbo nǹkan tọ́n ní ète bí wọn, Ọlọ́run bà gbogbo ẹ̀ jẹ́ lórí màmá. Ó bà gbogbo ẹ̀ jẹ́ lórí gbogbo àwa tí a dúró tán ní ìrìn àjò yìí. So mo fẹ́ kẹ́ wá gbọ́ àwọn Gbéwiri yìí o. Èyí tó ń fẹ́ máa lo tán lọ ń gbé ìwé ayédèrú ìwé ìrìnnà jáde láti rí pé wọ́n fi da ìrìn àjò yìí rú, tó fi dojú ẹ̀ bolẹ̀, láì mọ̀ wípé bàbá wọn overrated tí gbogbo wọn tó ń pariwo láì mọ̀ pé ìyẹn náà máa ṣe kí ni o, ó ti ṣetán láti sọ pé òun juwọ́lẹ̀ ń sìn yìí o. Ṣáà bá wọn bẹ̀bẹ̀, kí Olúgbọ́n bá wọn bẹ̀bẹ̀ kóun lè ráyè padà sí Nàìjíríà, tá lè máa ráyè máa bá wọn máa pètèpèrò bọ́n ṣe fẹ́ lọ mú àwọn máa dojú ìjà kọ àwọn agbésùnmọ̀mí tán jọ ń para wọn. Ṣùgbọ́n ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́rọ̀ màmá wa, torí màmá ti ṣe kí ni o, wọ́n ti kìlọ̀ fún wọn dáadáa lọ́pọ̀lọpọ̀. Wọ́n ti kìlọ̀ fún wọn, wọ́n dẹ̀ ti kìlọ̀ fún gbogbo àwọn tí wọ́n fi agídí jẹ gàba lórí ilẹ̀ wa lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n dẹ̀ ti kìlọ̀ fún àwọn ọ̀bàyéjẹ́ tó ń pera wọn ní ọba yẹn. Wọ́n ti kìlọ̀ fún wọn pé a bọ́ sí ìtì àwọn Agbéwiri, èyí tí wọ́n ẹjọ́ o kọ̀ọ̀kan ló wọlé o, ẹ má bínú sí wa o. Ọ̀rọ̀ Nàìjíríà ò kàn wá o, mo tún sọ o, ọ̀rọ̀ Nàìjíríà ò kàn wá o, ó wà ní àkọọ́lẹ̀ o. Ọ̀rọ̀ Nàìjíríà ò kàn wá. Ọlọ́run ti ṣe ìyanu, àgbáyé ti mọ̀ wípé èdè Yorùbá Ọlọ́run ti ṣe, toró ní àwọn ìgbésẹ̀ ìníre tọ́lọ́run ní ká gbé, kán dẹ̀ ti fi rí pé ìgbésẹ̀ tọmọ Yorùbá ń gbé yìí dá o, táyé dẹ̀ gbà á, tí wọ́n dẹ̀ ń ṣe nǹkan tí Ọlọ́run ní ká sọ fún wọn gẹ́gẹ́ bí ìgbésẹ̀. Wọ́n ṣe fógo Ọlọ́run fún ìyàn Ọlọ́run, kí làwa nífọpẹ́ fọlọ́run fún. Fọkànbalẹ̀ o, Ọlọ́run ti ṣe léyìí o, ẹ jẹ́ àfọkànbalẹ̀. Wọ́n ní wọ́n pè ó sí ẹni tí ò dùn mọ́ nínú ló máa kú dànù, òun ló máa fúnra rẹ̀ parẹ̀, inú kó lọ já sí inú kànga, àbí kó já sẹ́nu réèlù, àbí kó lọ ju rẹ̀ sínú odò kan. Òun ni ìdùnnú ìtawọ́ ọmọ náà, àwọn tá a dó lórí òtítọ́ àtòdodo, ìdùnnú àtayọ̀ ní títí láì ní, tí ò ní bàjẹ́, ayọ̀ tí ò ní rí ìbàjẹ́ láì ní. Ẹ jẹ́ àfọkànbalẹ̀, Ọlọ́run ti ṣe léyìí náà. Ẹ ṣé mo dúpẹ́ o, mo kàn ní kí n sọ fún wa ni, kò sí èyí tó kàn wá, torí ẹlòmíì àmà ní nǹkan tó ń ṣe kò kàn wá rárá ni mo sọ, kò ní nǹkan kan ṣe pẹ̀lú wa. Lóòótọ́ afẹ̀gbẹ́ kanra wa, lóòótọ́ àmì ṣì ń hàn wípé wọ́n wà lórí ilẹ̀ Yorùbá. Ó kù díẹ̀, ilé ìkọjá eré, ó kù díẹ̀, níta àgbáyé mọ̀ ni àgbáyé mọ̀ ni, bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ó kù díẹ̀. Ẹ jẹ́ àfọkànbalẹ̀. Báyẹn kẹ́ni kó dẹ́rù bà wá, àbí kó máa da omi tútù sọ́kàn wa, àbí kó máa sọ ìsọkúsọ sí wa létí, láyé ìyẹn ó ti kọjá àfìsẹ́yìn nìyẹn. Ayé ìgbà kan táwọn jàti kan ń ṣe òṣì nìyẹn, kì í ṣe lọ́wọ́ ta wà yìí. Ọlọ́run ti dé fúlì tí ò ṣeré ń bẹ̀. Ìyanu ti ṣẹlẹ̀ o, ìfọkànbalẹ̀ ní fọ́mọ Yorùbá, Ọlọ́run ti ṣe ìyanu. Anybody ní right àti choose, tó bá fẹ́ bá Nàìjíríà lọ, why not? Kó bá Nàìjíríà lọ, right ẹ̀ ní. But àtàdó lóró tí àtàdó lórí ilẹ̀ Yorùbá yìí, àwa náà lọmọ Yorùbá o, iye àwa àtàdó yẹn náà lọmọ Yorùbá. Ìrandíran dẹni tí ò ní parun táyé máa fi parẹ́, bó ṣe rí nìyẹn, kò yí padà.
ẹ ṣé mo dúpẹ́ Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa o a máa gbọ́rọ̀ yín ara wa ní ayọ̀ àti àlàáfíà ní àìpẹ́ láìpẹ́ jọjọ ẹ máa retí mi pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run togotogo tọ́látọ́ láti dùnú tayọ̀ àtìlẹ́yìn Ọlọ́run ọba tí ń jẹ́ èmi ni Jèhófà fúnra rẹ̀ ló ń tẹ̀lé mi bọ̀ pẹ̀lú ogun ọ̀run bẹ́ẹ̀ ni mo sọ adélédé tán àwa láti wá rojọ́ ìranù rádaràda láti ṣèranù láti bẹ̀rẹ̀ ìjọba gbọ̀ngàn ni adélé wọlé báyìí mo dé sílẹ̀ Yorùbá land pẹ̀lú olórí adélé àwọn adélé ti wà lẹ̀ olórí adélé nìkan ló kù àti èmi ọmọ yín ni o Ọlọ́run ló ń jẹ́ èmi ni ló kù ká wọ ilẹ̀ Yorùbá land tá a bá ti wọlé Yorùbá land ẹ mọ̀ pé ìjọba Yorùbá ti bẹ̀rẹ̀ ìyẹn ò sí ni wọ́n ní wọ́n pé Ọlọ́run ló ṣe kì í ṣe èèyàn àní mo tún sọ ẹ tó bá ní kí n má dé mi ò ní dé bá a oyin pátá àrígiṣẹ́gi orí ara yín lẹ máa fi gbé o ọwọ́ ọ̀gẹ̀dẹ̀ yín ọwọ́ ara yín lẹ máa fi ara yín báyìí lẹ máa fi nà pa tẹ́ẹ̀mí símọ́ pẹ̀lú àṣẹ Ọlọ́run ẹ ṣé mo dúpẹ́ Ọlọ́run á wà pẹ̀lú wa God bless you. ìdí nìyẹn o ṣe ti gbọ́ nǹkan tí màmá sọ báyìí ẹ jọ̀ọ́ bá wa pín òkódòdó wọn o torí pé ó tún padà bọ̀ báyìí o ṣe rí pé wọ́n ti dákẹ́ láti bí ọdún méjì sẹ́yìn ṣe wọ́n ti gbọ́n dákẹ́ láti bí ọdún méjì sẹ́yìn tí wọ́n ò gbé ìgbésẹ̀ kankan mọ́ ṣùgbọ́n gbà tán wá rí pé bàbá wọn Gbéwiri fẹ́ ṣe kí ni o òun náà fẹ́ lọ fún wọ́n ti ń pariwo ẹ̀ pé ó ń lọ fún 2027 ẹni tí ò ti parí ọdún méjì tó ń sọ pé ó fẹ́ lọ 2027 ṣe mọ̀ pé wọ́n ṣe ń pariwo yẹn làwọn náà wá rò pé táwọn bá tún jáde torí pé kò sówó lọ́wọ́ bàbá wọn kí wọ́n pòókọ̀ ẹ̀ bàbá wọn eléyìí tó sọ pé òun jẹ́ bàbá dúdú ìdìbọn kà yẹn tó ti lódò ó ti pa gbogbo màálù dúdú gbogbo àwọn ẹranko dúdú ó ti pa gbogbo ẹ̀jẹ̀ tán pátápátá ìyẹn ń tiẹ̀ pé wọ́n fẹ́ máa bọ̀ wọn yẹn ìyẹn ti ṣe wọ́n pa ó ti ṣe àwọn kan pa ń bẹ lára wọn wọ́n fẹ́ máa bọ̀ so wọ́n wá rò pé àwọn máa yẹ kán máa bọ̀ ní wọ́n á ní pé ó dáa o àwọn máa ní ìdówó ọ̀nà ọ̀nà lè gbé gbà tó fi lè jáde òun náà sọ pé kò yẹ jẹ́ kán ro ọpọlọ wọn lè yẹn tó máa fi ń jalè yẹn pé ẹ jẹ́ kán ru ọpọlọ wọn tó fẹ́ lò yẹn kán bá lò àwọn lè àpò tó máa fi ń da nǹkan rú yẹn bóyá òwò á lè jáde ẹ jẹ́ ká tó máa pariwo ká sọ pé a ti ṣe passport ṣé ẹ mọ̀ pé tó máa pọ́n ṣe diplomatic passport ṣé ẹ mọ̀ pé wọ́n ní lórí kíni wọ́n ní àwọn lórí Yorùbá nation wọ́n dẹ̀ wọ́n ti mọ̀ pé àwọn náà kúkú dámọ̀s gẹ́gẹ́ bí tó ń rìnrìn àjò Yorùbá nation wọn ò dá màmá wa mọ̀ àwọn náà sọ pé so bàtà sọ pé àwọn náà dámọ̀ pé àwọn ló rìnrìn àjò Yorùbá nation ibi tọ́lọ̀ máa wá ti mú wọn ṣe mọ̀ pé tí bàbá dúdú ìbọn kà bá ti rán àwọn yẹn síta tó bá ti lè mú wọn wọ́n ní wọ́n máa ṣáàjọ fún títí ń fẹ́ lónìí yẹn rílé ẹ̀sùn tó fi kàn mí tó fi kan àwọn tó wà lágodi yẹn kọ́lọ́n tó di pé Ọlọ́run tú mi sílẹ̀ tó sọ mí di òmìnira tí mo dẹ̀ nígbà wọ́n kọ́lọ́n máa tú àwọn akọni wa náà sílẹ̀ wọ́n máa tó wọn sọ wọ́n di òmìnira ẹ̀sùn yẹn náà sọ pé wọ́n máa fi kàn wọ́n torí pé nísìnyí báyé ń sọ̀rọ̀ mọ́jú lọ́wọ́lọ́wọ́ báyìí sí bàbá wọn Gbéwiri ó kéde ẹ̀ wípé kọ́ máa ṣe pé tó bá ti rí àwọn tó bá ti pariwo yẹn kọ́ máa pa wọn àbí kọ́ yanjú wọn dànù so ìyẹn nǹkan tí bàbá Gbéwiri so lòun ṣe wá wò pé òun òkúkú nìkan kan ṣe mọ́ ìyẹn overrated pé àti bàbá dúdú ìbọn kà pé ọjà ẹ̀jẹ̀ ká fi lè da gbogbo ẹ̀rú tá bá dàrú àátú lè rí owó gbà lọ́wọ́ bàbá wọn Gbéwiri wọn ò rí nǹkan kan òkú nǹkan tán lè rí o tí wọ́n bá ti sọ fún wọn o pé nítọ̀tẹ̀ yìí wọn ò lè rí ẹni tí ń jẹun pé àwọn ló dàrin àjò yẹn rú láti ọdún tó kọjá òun náà ti bẹ̀rẹ̀ sí ń dàrin àjò yẹn rú o ọdún tó kọjá yẹn overrated jáde ó ní pé owó àǹṣírálè pé òótọ́ àmàtà àǹṣírálè àṣẹdé gómìnà ọ̀fìsì náà àdẹ̀dé àwọn ọ̀dọ́ ọ̀nẹ́rù kí làwọn lè lọ ṣe lọ́dọ̀ ọ̀nẹ́rù ẹ lọ mú wọn ẹ pa wọn dànù olóbi di pé wọn bẹ̀rẹ̀ sí mú wa o tó ń tún mú èmi náà tó ń mú mi ní kiri kó tó di pé mo lo oṣù méje tọ́lọ́run tún mi sílẹ̀ kúrò nínú ọgbà ẹ̀wọ̀n Iléṣà ni mo ń gbàgbọ́ pé Ọlọ́run á tú àwọn tó wà lágbèdè náà Ọlọ́run máa tún sílẹ̀ láìpẹ́ láì jìnnà pẹ̀lú ògo Ọlọ́run ìpè dẹ̀ máa dún gbogbo alámájọ yá yọ òmìnira màmá ti sọ àwọn tún ń bọ̀ o màmá ń bọ̀ so tẹ́ bá tún wá tó ẹ pé bóyá iṣẹ́ ibi tẹ́ ti fẹ́ ṣe bóyá tó máa sọ pé òkè pé ẹ tó fẹ́ mùdíwọ́ wá ní o ẹ fẹ́ mùdènà wá ní o Ọlọ́run ṣe kí ni o Ọlọ́run ti gba ilé yìí ná kò sún tó lè yẹ Ọlọ́run ti ṣe kí ni o Ọlọ́run ti gba ilé fún wa ná kò sún tó lè yẹ mọ́ kò lè yẹ ilé
tẹ ṣe ní játijàti ṣe ń gbà yẹn ó ti lọ ìyẹn ò lè wáyé mọ́ torí pé ṣẹba ẹ̀yin náà ẹ lọ wò ó kí ni akọ̀wé àgbà àjọ ìgbìmọ̀ àgbáyé kí ló sọ ó ní pé kò sí ìdúnàádúrà lórí ẹ̀tọ́ ojúlówó ọmọ bíbí ìbílẹ̀ kò sí ìdúnàádúrà kankan pé ọdún yìí ni o kò dẹ̀ kọjá ọdún yìí màmá náà ti sọ báyìí ẹ ti gbọ́rọ̀ màmá ń sìn ẹ jẹ́ ká wá gbọ́ àṣírí àwọn Gbéwiri o èyí tí wọ́n fẹ́ máa ṣe kí ni o wọ́n lọ fẹ́ máa fi ayédèrú ìwé ìrìnnà láti máa fi tàn ọmọ Yorùbá jẹ ẹ wá gbọ́ o ẹ jẹ́ ká máa bá lọ o. ẹ wo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi àti káàkiri àgbáyé ní gbogbo iṣẹ́ láǹfààní láti máa wò wá lórí ìkànnì Yorùbá Space TV tààrọ̀ a kú ìsinmi tàná ọdẹọdún bí ṣàlàfíà la wà ní kíákíá mo mú fọ́nrán kan wá fún wa tí mo mọ̀ pé yóò ṣe ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá láǹfààní fọ́nrán yìí ni nípa ọ̀rọ̀ Yorùbá Nation wa bàbá wa ọ̀jọ̀gbọ́n Adébánjí Akíntóyè ni wọ́n ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú àwọn ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé wọ́n wá sọ̀rọ̀ lóríṣiríṣi àwọn ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lórí ọ̀rọ̀ Yorùbá Nation pàápàá wọ́n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ passport tẹ̀ jáde láìpẹ́ yìí bẹ́ẹ̀ ni àti àwọn nǹkan míì máa lọ gbọ́nu fọ́nrán yìí mo fẹ́ kẹ́ farabalẹ̀ kẹ́ ẹ wá lọ gbọ́ ohun nípa passport yìí o nípa ibi tí ọ̀rọ̀ Yorùbá Nation dé àwọn ìgbésẹ̀ tá à ń gbé lọ́wọ́lọ́wọ́ àtàwọn tá a tún fẹ́ gbé ní kòpẹ́kòpẹ́ yìí tí a fi máa débi tá à ń lọ èmi nígbàgbọ́ pé sẹ́ láìpẹ́ dúdú lọ́sàn máa so ẹ̀yin tẹ́ bá nígbàgbọ́ pẹ̀lú mi ẹ pín fọ́nrán yìí ẹ jẹ́ káwọn ọmọ Yorùbá kí wọ́n rí ohun tó ń ṣẹlẹ̀ torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí tó fẹ́ dà pé ọ̀rọ̀ Yorùbá Nation yìí ti kúrò lọ́kàn wọn díẹ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn ò rí update mọ́ nígbà tẹ́ bá lọ́rọ̀ fẹ́ láti share irú fídíò báyìí sí wọn á tún motivate ẹlòmíì kó ṣe bá ń tọra wa gbogbo wa la mọ̀ pé Nigeria cannot be a better place for us ọ̀rọ̀ ìpè kọ́ tí ó bá ti wá tábà tí wọ́n mọ̀ pé ànírètí nínú Nàìjíríà ó yẹ káwọn wá jọ fọwọ́sowọ́pọ̀ ẹ dẹ̀ mọ̀ pé ìjàngbara òun ṣọ̀rọ̀ ẹnìkan Yorùbá sọ pé ọ̀tún wẹ ọ̀tún òsì wẹ òsì òun lọ́wọ́ fi ń mọ́ àgbájọwọ́ báyìí òun la fi ń sọ̀yà ẹ bá mi pín fọ́nrán yìí kó dọ́dọ̀ wọn gbogbo ọmọ Yorùbá kí iná tó ń jò tẹ́lẹ̀ tó ń tẹ́lẹ̀ bó ti fẹ́ máa jó rẹ̀yìn kó lè tún padà máa jó dáadáa ju tẹ́lẹ̀ lọ ẹ jẹ́ ká lọ wo ohun tí bàbá sọ ní fọ́nrán yìí. What is the explanation? I want to lead you into explanation wọn ni pé the United Nations Declaration of the Rights of Indigenous People states among its clauses that an indigenous people have the right to set up their own their own something government. Something government. And use it for their own economic and cultural promotion. So 2 years ago we backed on that and we tried to, but our lawyers were warned. We better have any government, tell that for government well. Nigeria will declare wholesale war against us. And they too, I know what can get by a little, yeah, I need to get by Aramo. Customary law government. Oh, I know Declaration of the Rights of Indigenous People, 2007. So, I want to, okay, I set up customary law government. I set up a movement. Nobody can say that a movement challenges the integrity of Nigeria. No. So that is it. So we set up YSDM as a movement, not as a customary law government.
That was our intention. But I come for you. But our lawyers were lying. Were persuaded. So we have set up this movement, and it has become a very major thing in our mobilizing ourselves and developing ideas for the development of our nation. We are achieving those things without violence. Baba, Except in certain. Okay. Then some of us forwarded the fact and suggested that in the light of that kind of behavior, that kind of trend among us, creating a diplomatic passport, not a national passport. Okay. A national passport is the property of a country under a government, an autonomous government, autonomous country with its own government can set up its own passport. That will be its national passport. We are not yet a nation. We are along Fulani intellect. We are not yet a nation, and we must not behave as if we think we are a nation. So what we will do is to create a passport that will become a very powerful instrument for mobilizing more and more and more of our people into the struggle. So, they propose we could share Dana, we do like a real passport, but it is not a national passport. Our Yoruba nation is not yet a country. It's not yet a state under the laws of the United Nations. So, but we are entitled to have a diplomatic passport. See, our Fulawa, Talimando, Larewa, as a glorified ID, Yoruba ID. And we examined it, they explained it, we examined it, and it sounded good to us. So we said, let's go on. And they have done a wonderful job with it. I want to share one with Dr. Bishop Adeshina, Kayode Mola, and so on. We want to explain much better than I could. But what has happened now is that we have created yet another thing that identifies the Yoruba struggle very clearly and identifies Yoruba people very clearly in the world without presuming to be a national passport. Baba. I took it knowing that I cannot use it to travel to any place, but that I can show it anywhere as the sign of the determination of the Yoruba people to get out of Nigeria. And I'm reasonably sure that if I do that, I will get respect. That's what the passport is all about. I'm glad that instead of staying at a distance and holding criticisms at the passport program, you have chosen to ask questions. And that's the answer. We do not have a national passport yet because we are not yet a country. Although we do hope very strongly, now more and more than before, that we are very likely to have our own country like Jojo. The answer to our struggle is we must keep doing it. Taba hope Nigeria are better. Our condition in Nigeria will get better. Nigeria cannot get better. Our condition in Nigeria cannot get better. So we do need to get out to have our own country. And therefore, keep doing the fight. As long as the struggle continues, the Yoruba people still have some hope.
If we abandon the struggle because of default and so on, then we become the most unfortunate people in the world. Only be out there one hope for so that is good. Ẹ ṣé bàbá, mo dúpẹ́ púpọ̀, mo dúpẹ́ àlàyé. Our people are saying, to get any country one. They are listening for things so we will explain it. Okay. Bóyá àwọn ìbéèrè mi fún yín láǹfààní bàbá láti ṣàlàyé. That's my answer to the question on ASO. Pé àti ní ẹ̀ṣẹ̀ ní ìrìnà. It is not yet. It's an identity agenda for Yoruba people to probably identify themselves in the world as Yoruba. That is all. Ẹ ṣé bàbá, mo dúpẹ́. Ẹ̀yin èèyàn wa, bàbá ọ̀mọ̀wé Senator Akintoye, àwọn ni wọ́n wà pẹ̀lú wa lónìí lórí ètò yín Yorùbá Gbòde, níbi tí a ti ń sọ̀rọ̀ nípa ìwé ìrìnnà. Passport náà, ìwé ìrìnnà náà ni a tú láyé ìjọ nígbà tí a máa tú èdè Gẹ̀ẹ́sì tá ń káròyìn nílé akéde. Ìwé ìrìnnà náà ni a tú. Ṣùgbọ́n tó bá ti wá ní dípúlọ́màtì, ó tún ti yàtọ̀, ṣùgbọ́n nǹkan kan náà ni. Bàbá, mo rò pé ìdí tí àwọn èèyàn ṣe fẹ́ mọ húlẹ̀húlẹ̀ rẹ̀ ni pé àwọn èèyàn sọ wípé àwọn èèyàn ní gbogbo àwọn ọmọ Yorùbá, gbogbo àwọn ọmọ yín pátá, wọ́n ń sọ wípé orílẹ̀-èdè ní ìwé ìrìnnà, ìbá ṣe diplomatic, ìbá ṣe traveler, ìbá ṣe diplomatic passport tàbí èyí tí wọ́n kàn pè ní passport. Wọ́n ní tó bá ti ní passport, n tó fi ní diplomat wájú ni wípé àwọn ẹbí iléeṣẹ́ aṣojú tàbí ẹni tó wà ní iléeṣẹ́ aṣojú ló yẹ kó ní diplomatic passport. Torí wípé orílẹ̀-èdè míì ó ń láti mọ̀ fún wọn kó sì bọ̀wọ̀ fún. Wọ́n wá ń sọ wípé diplomatic passport tí ẹ sọ pé a ní o, wọ́n ní ṣé a ní lórí òfin ni àbí pé ṣé ó ṣeé ṣe kó jẹ́ wípé àwọn orílẹ̀-èdè míì kí wọ́n ó gbà á wọlé bí wọ́n ṣe ń gba gbogbo diplomatic passport. Ara nǹkan tí a máa lò tá à ń pè káàkiri ayé nìyẹn. Ara nǹkan tí a ń lò káàkiri ayé nìyẹn. Àdé kọ́ńtì mìíràn, àwọn èèyàn wa fi hàn wọ́n, àwọn ayọ̀ mọ́ wa. Àdé bòmíràn wọn ní àwọn ọmọ ẹni tó jẹ́ lẹ́yìn. Ìbí Nàìjíríà ló ti wá Nàìjíríà passport rẹ̀ dà. So, come see, come stand. In some places, we win. And when we win like that, it opens a door for us into the heart of that government. Because our explain who we Yoruba are, why we want to get out of Nigeria and create our own country. And our case is extremely strong. Nobody can come and explain the reason to prefer the country. But I need that to get there. I want to lágbára Catholic máa sọ̀rọ̀ sí wọn ẹ̀dọ́dọ̀ wọn ẹ̀dẹ́wájú wọn. So tabade country kan tá a rẹ́ ni tó ní influence níbẹ̀ tó sọ pé ó máa àwọn leader Yorùbá nation láti Nàìjíríà, they are a large nation and a highly respected nation. Wọ́n ní wọ́n wá country tara wọn. Ó tiẹ̀ ká wọn lára débi pé wọ́n ti lọ create a passport. It is not a national passport. They are not criminals, but they are ardent fighters for what they believe. Ìyẹn lè open door. It has opened door already. In the past 1 or 2 weeks, that's it. Also open 1 or 2 doors. Can go to my country for any. Because in diplomacy in the world, you don't go out mentioning the names of countries that are intending to support you. So that is it. Àti gbọ́ report pé wọ́n mú débi kankan wọ́n reject ìwé rárá àmì lẹ́yìn. Àti gbọ́ bẹ́ẹ̀ but I expect pé ó máa wà. Irú bẹ́ẹ̀ máa ṣẹlẹ̀. Bàbá, pẹ̀lú àlàyé yín, àwọn orílẹ̀-èdè míì ti ń gba àwọn diplomatic passport ti jẹ́ ìtẹ́wọ́gbà fún àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Diplomatic passport tí à ń sọ̀rọ̀ rẹ̀ yìí. Ṣé ohun tá à ń sọ ni pé ó ti ń jẹ́ ìtẹ́wọ́gbà fún àwọn orílẹ̀-èdè míì lágbàáyé? Ó ti tọ́ bẹ́ẹ̀ yẹn ọmọ mi. Wọ́n ní pé in the past 2 or 3 weeks bẹ̀rẹ̀ yìí, wọ́n ti rí 1 or 2 countries. Wọ́n ti sọ pé okay, very good. Àti ìlú ibi kankan tí ẹnì kankan tó gbà tó sọ fún wa pé òun sọ̀rọ̀ fún àwọn official bẹ̀. Rárá àwọn ọ̀fẹ́ rí àti ìgbọ́ yẹn. But is it going to come? Of course it is going to come. Ẹ ṣeun bàbá, ìbéèrè kẹta tí ó jọra wọn náà ni pé ìwádìí àwọn olófin tó dẹ̀ jẹ́ pé ara wọn náà pẹ̀lú àwọn tó fẹ́ mọ ìdí pásítọ̀tì dáadáa. Wọ́n ń sọ pé orílẹ̀-èdè tó bá rẹ́sẹ̀ dúró
tó ti dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tàbí àwọn orílẹ̀-èdè kan tí wọ́n máa ń pè ní de facto independent nation. Wọ́n lo àpẹẹrẹ bí àwọn Taiwan, Somaliland, Northern Cyprus, South. Àwọn orílẹ̀-èdè wọn pọ̀ rẹpẹtẹ. Wọ́n ní àwọn orílẹ̀-èdè wọ̀nyí, wọ́n ní ìwà wọn ó jọ ti orílẹ̀-èdè tó dá dúró. Wọ́n ní ṣùgbọ́n Yorùbá nation wa tí à ń sọ yìí kò tí ì rí ẹsẹ̀ dúró, kò sì láṣẹ láti ní diplomatic passport. Wọ́n ní kí ló dé tí ẹ̀ kúkú so mọ́ ìwé ìdánimọ̀ tẹ́ ń lò tẹ́lẹ̀ pé ìdánimọ̀ rèé o diplomatic passport ilé torí pé ẹni tó bá ní orílẹ̀-èdè wọ́n ní ló yẹ kó ní diplomat, ibẹ̀ sì ni diplomatic passport ti ń jẹyọ. Nǹkan táwọn èèyàn ń sọ ní o tán ní ká béèrè o. Temu. Ní ká béèrè o. Èmi náà tún sọ fún wọn báyìí wípé àwọn tó ń ja ìjà self-determination struggle yìí ọmọ Yorùbá ni wọn ẹran ti dáadáa and there are people dedicated to the Yoruba cause very much. And when this idea came before them, they examined it forward, backward, and said, let us do it. It cannot hurt us. It can advance our struggle a little. Yes. The same thing to ṣẹlẹ̀ nígbà tá a náà fẹ́ jọ ní UNPO nìyẹn. Àwọn kan sọ pé donor organization ni ẹ má jẹ́ ká náwó wá sí and so on. Àwọn kan sọ pé jẹ́ ká náwó. And now UNPO is helpful to us. Tá a bá kọ kíní kan báyìí tó bá níbi tá a kọ́ sí tẹ́lẹ̀ ń bá wa pé wọn ní jẹ́ kó débẹ̀ àwọn UNPO àbá gbé débẹ̀. Something that we would not have without the members of UNPO. So that is it. We are moving forward sensibly, intellectually, powerfully, and we are achieving results here and there. The big thing now is that the way things are going with Nigeria, anything is possible very soon. So whatever happens, we Yoruba want to be ready, to be strong, to be able to say, we were fighting for our own nation. Now is the time to get it. That is it. Somalia. Somaliland àti àwọn other nation bẹ́ẹ̀ ni. Somaliland. Somaliland náà ni mo pe bàbá mi sọ pé Somalia. Ó ní Somaliland. Yeah, Somaliland has been fighting for separation from Somalia since the 1960s. Wọ́n ti kọjá ibi táwa náà wà báyìí. Wọ́n ti kọjá ẹ̀. The important thing is a self-respecting nation does not start a program like that and then abandon it midway. No. We go on with the hope that God will help us reach the goal that we set for ourselves. That's all. Ẹ ṣeun. Ìbéèrè kẹta tí ẹni táwọn èèyàn tún ń jù sí wa, wọ́n ní Yorùbá nation tí à ń sọ yìí, wọ́n ní kò sí àpẹẹrẹ pé wọ́n ní agbára ìṣàkóso ní agbègbè wọn. Àbámú Ìbàdàn, Èkó, Ọ̀yọ́, Òṣogbo, Abílí, pàápàá lórí ètò ààbò àti ìjọba. Wọ́n ní ǹjẹ́ ó wá ṣeé ṣe kí a fò látòrí pé àti ní ìṣàkóso débi wípé à ń gba ìwé ìrìnnà gẹ́gẹ́ bí. Àwọn ìmúṣẹ́ni wa nǹkan tá a create tó ní possibility of help to our struggle. Àwọn ìmúṣẹ́ni wa kó sọ́nù. Okay, ẹni kí ìparí ìbéèrè yẹn. The does not behave like that. Okay, ibi tí ìbéèrè mi wá ń lọ ni pé ńgbà tó jẹ́ pé ìwé tí ẹ sọ yìí a lè fi rìnrìn àjò. Tá a bá sì sọ pé passport ní tó túmọ̀ sí ni pé ìrìnrìn àjò, ṣùgbọ́n àwa fi diplomacy tiwa. Wọ́n ní ǹjẹ́ ó ṣeé ṣe ká kúkú pè ní diplomatic ID card dípò ká pè ní diplomatic passport tí a lè fi rìn lọ sí orílẹ̀-èdè bíi láàlè kọjá border. That is a suggestion worth considering. But I can tell you that I can't discuss here. I'm not going to say something. But it's not a bad suggestion. It's not a foolish suggestion. It's a suggestion well worth considering. Yeah. Àwọn èèyàn tó wá kó tó di pé wọ́n lọ sí orí ìbéèrè mi ní ẹ jẹ́ n fún àwọn èèyàn ní mo fẹ́ wò bóyá ìwé àwọn tó kọ̀wé tàbí àwọn tó fi mí o tó ẹ̀yin èèyàn mo kí yín pé ẹ káàbọ̀ sórí ètò Yorùbá Gbòde. Bàbá wa mo kí yín ẹ kú ohùn yín ò ní bàjẹ́, àgbà ojú yín dà á máa rí yín bá. Mo fẹ́ fi àsìkò yìí bàbá l'Ógbómọ̀ṣọ́ ǹjẹ́ ẹ ṣe mo rí pé àwọn èèyàn ti náwó ṣùgbọ́n màá kọ́kọ́ pé bàbá l'Ógbómọ̀ṣọ́
torí amòye ni wọ́n tó wáyé pé wọ́n rẹ́dì láti lè tàbí kí n lọ sórí àwọn tí wọ́n náwó sókè. mo ready. ok ẹ ṣé púpọ̀ lótú bàbá mo kí lẹ́ẹ̀kan sí ẹ ṣeun gan tí Yorùbá Gbòde tó pè yín tí ẹ sì jẹ́ wa nípè olórí tòótọ́ lẹ jẹ́ fún gbogbo ọmọ Yorùbá mo mọ̀ pé iṣẹ́ tẹ̀ ń ṣe ẹ ní àtìlẹ́yìn gbogbo ọmọ Yorùbá ṣùgbọ́n kì í ṣe gbogbo wọn náà ló lè sùn kankan rí síbì kan náà òun ló fa gbogbo tó ń ṣẹlẹ̀ yìí kì í ṣe pé àwọn ọmọ yín wọn nífẹ̀ẹ́ sí tẹ̀ ń ṣe ṣùgbọ́n wọ́n fẹ́ tẹ́ bá ṣe nǹkan tán bá gbọ́ ìgbà míì wọn nílé wá bí pé àkílẹ̀ ń ṣe wọn á wá síbi wá máa béèrè pé ẹ gbọ́ Yorùbá Gbòde kí ló ń ṣẹlẹ̀ lọ́rọ̀ passport kí ló ń ṣẹlẹ̀ lọ́rọ̀ èyí ìyẹn ló fà dáwà fi sọ pé àwa wá dàbí agbẹnusọ fún wọn ìyẹn ni àwa fi wá ní kí ẹjọ́ kẹta fi tọ̀tọ̀ pé inú wa sì dùn pé ẹ wá àlàyé tẹ́ ẹ ṣe ó yé wa nípa ọ̀rọ̀ passport tẹ́ ẹ ṣe ó dẹ̀ dùn mọ́ wa ṣùgbọ́n nǹkan kan ní pé nínú àlàyé tẹ́ ẹ ṣe ó dàbí pé ìwé yìí ó fẹ́ jọ ID ju passport lọ bẹ́ẹ̀ ṣe àlàyé ẹ̀ torí and again kò dàbí pé gbogbo èèyàn ló qualify láti gbà á bóyá èmi ni ò dẹ̀ yé tó ǹjẹ́ gbogbo èèyàn ló lè láti gbà ó gbogbo ọmọ Yorùbá tó bá fẹ́ gbà ló lè gbà ó. ok sir ṣé ìbéèrè mi ni wípé tí Yorùbá bá mú dání ní ilẹ̀ Nàìjíríà ṣé kò lè wọ ìjọ̀gbọ̀n àbí níbikíbi ṣé kò lè kóyàn sí yọ́yọ́ tó bá rí lọ́wọ́ èèyàn. ọ̀rọ̀ tí wá gbogbo question dáadáa nìyẹn àwa ọmọ Yorùbá àfẹ́ bá federal government kankan jà àfẹ́ bá anybody jà in short so àfẹ́ ṣe nǹkan tó máa di ìjọ̀gbọ̀n láàrin àwa àti federal government no we won't. inú wa dùn sí àlàyé tẹ ṣùgbọ́n nípa pé bọ́n ṣe máa gbà yìí ṣé ẹ pé àwọn òyìnbó ti kó irú pọ̀ mọ́ adìkọ́ ẹran pẹ̀lú àgùntàn ní ìlú Nàìjíríà tẹ bá wò ó sìn tẹ bá lọ sí Gbági ọ̀tẹ lọ sí Èbúté Mẹ́ta tẹ lọ ra nǹkan bẹ́ẹ̀ tẹ bá ń bá ẹni tẹ ń bá sọ̀rọ̀ Yorùbá tó máa sọ fún ẹrù ká wọ́n bí sí ẹrù tó bọ́yá ọmọ Ìbàdàn ni àbí ọmọ Òṣogbo bẹ́ẹ̀ bá máa gbórúkọ ilẹ̀ máa gbọ́ Chukwuemeka bó lẹ ṣe fẹ́ yà wọ́n sọ́tọ̀ tẹ táwọn yẹn náà ò ní níwèé ìrìnnà. àwọn ọmọ wa tó kù this program together they envisage that plan against it ẹni tí Yorùbá kì í ṣe Yorùbá ìbá ìdórúkọ Yorùbá kí ni yẹn á identify ẹ̀wọ̀n rẹ̀ ní fún olúwa ẹ̀. ẹ ṣeun bàbá. ẹ ṣeun èmi fẹ́ tún padà sí orí mo sì máa pe àwọn èèyàn bíi àwọn èèyàn náwó mo fẹ́ padà sí orí ọ̀rọ̀ tí ìbéèrè bàbá lÓgbómọ̀ṣọ́ ẹnjìnìà Bánkọ́lé ó dàbí ẹni pé ọ̀rọ̀ wa papọ̀ ohun tí àwọn ń sọ tí èmi náà sì ń sọ ni pé nǹkan tí nǹkan bá ń ṣe ló yẹ ká fi orúkọ ẹ̀ pé bẹ́ẹ̀ ṣe sọ́nsìn ìwé yìí kò lè ìwé mi tí mo wá láti Ìbàdàn nísìn ká ní mo fẹ́ gun bàálù tí mo bá fi hàn wọ́n pé mò ń lo ìkòkò lórí tí wọ́n ti nawọ́ sókè alàgbà olóyè lèmi máa ń pè wọ́n Sam Ọláolú Àmọ̀tẹ́kùn ẹ ti wà lójú ọpọ́n ẹ ti wọlé o kí ni ìbéèrè yìí fà. ẹ ṣeun wa ẹ ṣe gan wa ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ó gba sùúrù but gbogbo bí ọ̀rọ̀ yẹn ṣe ń lọ unfortunately fẹ́mi ṣe rí ó wà unfortunate pé iṣẹ́ ó dàbẹ́ ní pé à ń tanra wa ni basically because téèyàn bá mú nǹkan tó dàbí passport dání téèyàn kọ diplomatic passport ni téèyàn wá mú káàkiri àárín ìlú kan téèyàn bá jẹ́ ọlọ́pàá tí ń bá rí lọ́wọ́ ẹni yẹn olú ẹ̀ máa ṣàlàyé ní police station kò sí because you are carrying a diplomatic passport within a sovereign nation wàá wá ṣàlàyé Ministry of Internal Affairs tó fún ẹ ní passport yẹn àbí Ministry of Interior tó fún ẹ ní passport yẹn màá ní kó ṣàlàyé Citizen and Passports Act tó wà nínú Constitution Nigeria allow ẹ láti gbé passport dání tí ò kì í ṣe ti sovereign nation ìlú tó wà nínú ẹ̀. Now èmi wo fídíò tí wọ́n fi introduce passport sí wa mi ò mórúkọ gentleman tó sọ̀rọ̀ nínú fídíò yẹn ó dẹ̀ sọ categorically pé UN Security Council ti fi òun tẹ̀lé. Now this is unfair. This is not the kind of thing tó yẹ ká máa ṣe fúnra wa náà. Báwo ni UN Security Council ṣe máa
ẹ má bínú sá bàbá ẹ má ṣe tán bàbá ẹ má bínú ẹ jẹ́ kí n ṣe tán ẹ jọ. Now ẹni yìí sọ pé UN Security Council ti fi òǹtẹ̀lé àwọn countries kan ní Europe ti máa gbà á àwọn countries kan ní ECOWAS máa gbà á 8 countries ní Asia máa gbà á. Meanwhile bàbá sọ fún ayé ìbáyé sí pé kì í ṣe ìwé ìrìnnà. I think it is completely unfair wípé ká máa mislead ọmọ Yorùbá. There are ways that lè fi kó àwọn èèyàn jọ kan support ìrìn àjò yìí. Ó yẹ ká rí bọ́lọ̀ wa in the first place ó lulẹ̀ in the first place. But ọgbọ́n wa ọgbọ́n tó yàtọ̀ sí ètekéte la máa wá láti fi kọ́ ọmọ Yorùbá jọ. We have to do things in all honesty. What we are doing right here is so dishonest. It is so unfair. Orí ẹ̀ pé gbogbo ẹ̀jẹ̀ máa bá wa ṣí ààrẹ o ẹ máa bá wa ṣí ààrẹ jọ. Ṣé a fẹ́ máa ta passport yìí nísìnyí ni? Passport yìí lè káwọn èèyàn sí wàhálà náà. How do you hold a diplomatic passport kó wá máa rìn ní sábọ́ngèrè kọ́lọ́pàá wa rí lọ́wọ́ ẹ̀? Á bèrè question lọ́wọ́ ẹ̀ náà. If I were a policeman, máa gbọ́dọ̀ ẹ̀ dé station. Kó wá ṣàlàyé. This does not have the fashion of a kò ní fashion ID card. Ṣé ni wọ́n bèrè ID card ní Nàìjíríà kò pé ni? Dr. Wunmi a lè lọ, Professor Kila a lè lọ, Baba Jagun Tọ́lá Adéní a lè lọ. There's so many people tó yẹ pé tó bá jókòó ta and respect wọn ta fún wọn respect ta support wọn a máa ti kọjá bí ta wà lọ́wọ́lọ́wọ́ yìí. A lè má ti gba Yorùbá nation o but èrò ti pọ̀ nídìí ọ̀rọ̀ yìí. Yorùbá nation kò lérò lẹ́yìn kò dẹ̀ lérò lórí. Ẹ jọ mo máa wọ́n láti máa sọ fún wa pé wọ́n deliver ẹ̀ sí Benin Republic fún governor's office ní Benin Republic wá nǹkan tó jẹ́ passport ti Yorùbá nation as it is for puppet báwo ló ṣe jẹ́. Wọ́n sọ ni ó bàbá wa. Wọ́n tún wá sọ fún wa pé a máa require affidavit kó tó nípa lè lò ó wà lórí YouTube èmi ti download ẹ̀. tó kí ni affidavit ní ok. Ẹ̀yin ò lọ́wọ́ sí rárá fine agbègbè wa a lè sùn kámọ́rú sí nìkan náà but àwọn alọ́wọ́ ti dáadáa alọ́wọ́ ti lọ́nà tó tọ́ àti ọ̀nà tó yẹ kárí ọmọ Yorùbá nation papọ̀ in all honesty in all fairness not wípé ká máa tàn wọ́n pẹ̀lú àwọn arrangements tí ò lè work tó dàbí ẹ̀tàn. How do you know cannot work? Baba, I know. Mo máa ń jókòó, mo máa ń ṣe research lórí ọ̀rọ̀ Yorùbá nation ni. I know wípé ẹ̀tọ́ ni. Àmọ̀tẹ́kùn. Wọ́n tún wá kọ sí nípa yìí pé UNPO ló authorize ẹ̀. Báwo ni UNPO ṣe máa authorize ẹ̀? Ẹ dákun Àmọ̀tẹ́kùn. Agbègbè wa ò lè máa sọ̀rọ̀. Nǹkan tí èmi máa ń fẹ́ ṣe ni pé tí ẹnìkan bá ń sọ̀rọ̀. Ẹnìkan bá ń sọ̀rọ̀. Ọ̀túnba. Ẹ dákun ẹ má gba ẹ̀dùn lọ́wọ́ ẹnìkan kan kejì. Tí wọ́n bá ẹni tí mò ń ṣe ẹ rí i pé a ti ń gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé láti ọ̀dọ̀ bàbá wa láti bẹ̀rẹ̀. Ní ìbá dé tó bá fẹ́ béèrè ìbéèrè nígbà yẹn ló fi máa dáa tí òfin ní dàbí ẹni pé à ń kó síra wa lẹ́nu tí àlàyé wa ìbéèrè á yé wa ìdáhùn náà á sì ẹ ṣe yeye ẹjọ ẹ hold on sir ẹ jẹ́ ká fi arrangement sílẹ̀ 1 or 2 minutes either consideration of addition or subtraction of question ẹjọ ẹ má jẹ́ ká sọ di bákan. Nǹkan tó máa wù mí gẹ́gẹ́ bí olóòtú ètò yìí ni pé tí bàbá bá ń ṣàlàyé àjẹ́ tí wọ́n ṣàlàyé wọn. Bẹ́ẹ̀ni. Tí ẹnikẹ́ni bá ń béèrè ìbéèrè àjẹkẹ́ni yẹn náà béèrè ìbéèrè nílẹ̀. Ẹni tó ń béèrè ọ̀rọ̀ ó fẹ́ mọ̀ díẹ̀ ni. Bẹ́ẹ̀ni ẹ ṣe mọ̀. Yẹn ni ìmọ̀ràn tí èmi máa mú wá. Ó yẹ kó wá òkùnkùn ẹni tó pín ọ̀pọ̀ ògbìn kan tí yóò self-determination struggle ṣe láti bẹ̀rẹ̀ now has another opportunity to show the opposition, that's all. Yóò lè jókòó kí n máa wò ní kí n máa comment on it. Okay, ẹ má bínú sá. Ṣé Yorùbá self-determination ṣe? Okay. Now this has become now a big thing over which to now re-energize the opposition. That's the way it looks to me. Mo sì sọ pé àwọn ọmọ tó ṣe kìnìún wọn wà bí olóòtú jọ pé Bùsọ̀bàdé sí ẹni tó tiẹ̀ ṣàlàyé yé wa. Mo sọ fún yín láti bẹ̀rẹ̀ pé àwọn ọmọ tó ṣe wọ́n mọ̀ nípa ìlú èmi lọ. Ẹ jẹ́ ká gba àwọn ìbéèrè míì sí torí pé àwọn èèyàn náwó wọ́n sì mọ̀ pé
bàbá àwọn làwọn fẹ́ wá pàdé láti béèrè ìbéèrè. So àwọn yẹn náà ẹ jẹ́ káwọn náà náwó tó bá kàn wọ́n. Bọ́lá bá náwó sókè, àwọn ló kọ́kọ́ náwó. Ok, kí gbogbo wa náwó. Ẹ dákun ẹ béèrè ìbéèrè yín tààrà kí àlàyé ó mọ́ pọ̀ ju béèrè lọ. Alàgbà Gbọ́lá Ọba ẹ béèrè ìbéèrè yín, bàbá wà níbí. Ẹ ṣé mà. Mo kí bàbá pé wọ́n ṣe ń wá lọ́pọ̀lọpọ̀, wọ́n kó ọ̀rọ̀ ìlú. Mi kò fẹ́ sọ nǹkan tí mo wà part of ni. Bóyá tí bàbá bá padà sílé ní ọ̀dọ̀ àwọn tó mú àìdíà passport yẹn wá, bóyá bàbá lè share experience tèmi yìí, first hand experience. But some of them are here to them. But as far as explaining to them what I have met here, I will explain fully to them. Because the question, there's nothing to hide. They are not fighting for themselves, they are fighting for their nation. That's their own perception of a struggle, a patriotic struggle for their nation. So, somebody they make mistake. Somebody they make a mistake. So you're how old now? Still no car? My hand with 1 year, so you can't treat one people dishonest for what? Dishonest for what? Dishonest over what? Ẹ jẹ́ kí Gbọ́lá Ọba sọ̀rọ̀ tán, ẹ jẹ́ kí Gbọ́lá Ọba béèrè question ẹ̀. Ẹ parí ìbéèrè yín tàbí àlàyé ọ̀rẹ́bà. Ṣé mo ní ìwọ̀nba jẹ́nẹ́rìbù? Mo sọ láti níbẹ̀, I am tired. Baba Olotu. Yes, sir. I told you at the very beginning that I am very tired tonight and that I won't be staying long on this program. Ìdí ẹ̀yẹn tí mo fi sọ pé àwọn tó ṣe kìíní yẹn náà lè dáhùn bẹ́tà ju èmi lọ. Wọ́n wà láàárín wa. What is wrong with calling them and asking them to back up what I have said? Yeye, can I speak? Ẹ jẹ́ má bínú mà. Gbéwiri. Baba, that's fine. Ẹ jẹ́ kí ẹni tó bá béèrè. Ẹ direct ẹ̀ sí, I believe Bishop Adesina àti who is the second person. Baba has opened the floor. Whoever want to ask question, àwọn méjì tán wú yẹn. So the question now goes to. Tí mi ò fi bẹ́ẹ̀ faramọ́ ni pé ọ̀pọ̀ irú kó wá ba ọbẹ̀ jẹ́. Ẹ jẹ́ kí kán béèrè ìbéèrè, tán bá béèrè ìbéèrè, bàbá lè pe ẹni tó máa dáhùn. Exactly. Ó ní pé nígbà tá à ń kéde, tó bá pẹ́ mo mọ̀ pé jàrá ọ̀dẹ́ tó kó má dàbí ẹni pé á dalẹ̀ àwọn èèyàn. A ní bàbá ń bọ̀ wá gẹ́gẹ́ bí àlejò. Àwa ní jẹ́ kí bàbá sọ̀rọ̀, á máa pe ẹlòmíì. So alàgbà Gbọ́lá ẹ béèrè ìbéèrè yín tí bàbá bá ní láti pe direct ẹnìkan wá sọ fún mi ẹni tó fẹ́ kí n pè. Bẹ́ẹ̀ni. Okay, if Bishop Adesina is there, please stand out and explain this whole thing to your people. Okay, alàgbà Gbọ́lá, ṣé ẹ fẹ́ kí Bishop Adesina dé ká béèrè ìbéèrè yín yòókù? Àbí ṣé wọ́n ti wà ní Bishop Adesina? Nǹkan tí mi fẹ́ sọ, ó lè jẹ́ nǹkan tí Bishop Adesina máa dáhùn, ó lè address ẹ̀, because ibi tẹ́mi wà ni wípé èmi jókòó tí Wazurike nígbà tí Wazurike kọ́kọ́ launch idea Biafran passport. Mo fly láti London lọ sí Èkó tó fún mi ní interview opportunity nílé náà ní Làṣánjọ́ náà ni lórí mo dẹ̀ pè lọ́wọ́ ẹ̀ wípé wọ́n ní ẹ̀ ń ta Biafran passport níbì kan nínú ọjà kan lónìṣà. Mo ní àwọn Yíbò ẹgbẹ́ kan dẹ̀ ń sọ wípé olè lẹ fi ń jà ẹ fi ń gba owó lọ́wọ́ nígbà tí mò ń sọ yìí this was 2006. Tí mo bá Wazurike sọ̀rọ̀ yẹn 80,000 naira lọ́nà tábà Biafran passport yẹn lọ́jọ́ yẹn lọ́hùn. Ní ìgbà tí Wazurike máa dá mi lóhùn ó lóòótọ́ ni ó ní fún àwọn Biafran àwọn tó bá fẹ́ wà committed to Biafran citizenship. Èmi wá fẹ́ gba àwọn èèyàn wa níyànjú pé ó wà nínú nǹkan tí Wazurike tó fi sọ leadership nù láàrin Biafran movement sí ẹni tó jẹ́ amúgbálẹ́yìn tó pick up kó jẹ́ afẹ́dẹ̀fọ́ ẹ̀ ní England. So èmi fẹ́ gba bàbá níyànjú àtàwọn tó bá wà nínú project yìí pé kó ṣọ́ra kó má jẹ́ kó fi bà wọ́n lórúkọ jẹ́. Ìyànjú tèmi ni ẹ o. Mi ìfẹ́ mẹ́nu lọ sí topic tí o sì bẹ̀ because bàbá ń sọ pé àwọn làwọn sọ pé àwọn gómìnà èmi wà nínú àwọn Yorùbá leaders tí wọ́n pè sí Ìbàdàn níwájú UCH one mighty olúwa wájú UCH. This was about 6-7 years ago
ibẹ̀ ni concept Àmọ̀tẹ́kùn ló ti wà grounded for governor scale, and we had more than 1,000 Yorùbá leaders of opinion nínú ọ̀rọ̀ yẹn jọ yẹn. Mi ní àwọn bàbá náà ò pé ọkọ àwọn gómìnà sí o. Àìjá sá. Àpẹwà ń bẹ̀ ń jọ yẹn ni. Ọmọ orí. Àmọ̀tẹ́kùn èmi ni wọ́n pè as a non-government government employee tí o kì í ṣe government employee Yorùbá man tí o kì í ṣe governor tí o kì í ṣe oníṣẹ́ ìjọba. Bàbá mi wà bẹ́ẹ̀ mo wà náà wọ́n tán bẹ́ẹ̀ bí ẹ ṣe describe ẹ̀ ṣùgbọ́n ìgbà tó ń sọ. Dr. Oyefúnlẹ̀ tó wà bíi ó bá mi lọ síbẹ̀ ìjọ yẹn tán kí n wá sọ̀rọ̀ bẹ́ẹ̀. Nǹkan tí mo kàn fẹ́ sọ sàkí mi conclude ni pé ṣe rí ọ̀rọ̀ Yorùbá passport yìí ẹ jẹ́ ká fi ọgbọ́n àti òye mú kí àwọn tó máa bà àyàn lórúkọ jẹ́ kó má dàbí kéèsì wájú wípé níbi Biafra movement advice tèmi nìyẹn. ẹ ṣeun ẹ jẹ́ ń pé ṣé àwọn bishop tẹ́ sọ ṣé wọ́n ti wà ní kálẹ̀. Bí wọ́n ṣe tẹ́lá mo sọ fún ẹ onílẹ̀ dúró pẹ́ ní program yìí. Àwọn ọmọ tí mo dẹ̀ fẹ́ wọ́n sọ̀rọ̀. Obìnrin kan ṣoṣo ó náwó mi ò lè máa pè wọ́n. Hold on, Nima. Hold on. Bẹ́ẹ̀ ni mò ń dá wọn lóhùn sà kí wọ́n hold on. Mo fẹ́ kí á mú ìbéèrè obìnrin kan sí i bóyá wọ́n á lè dá gbogbo ẹ̀ pọ̀. Olórí mo dúpẹ́ Lípẹ̀dé. Yes, ma'am. Eléèbó làwọn. Okay, go ahead, ma. Ẹ ṣé olóòtú, bàbá ẹ ṣé o. I'm going to have to speak in English for obvious reasons. So I have a lot of questions, but one of the ones that I think maybe has not been touched at all is what is the purpose of a diplomatic passport that is actually not a diplomatic passport in any real sense of it? Because when you look at the definition of who can hold a diplomatic passport, the organization falls under senior members of an international organization that could have it. But I'm now hearing that the senior members of the Yoruba Self-Determination Group are the ones holding the diplomatic passport. This is open to all Omo Yorubas. So it's a bit confusing that there is a document that is being called a diplomatic passport that you cannot actually use to travel. So if you could address that, sir. Okay. So Bishop Adeshina, do you want to answer? Yes, ma'am. Yes, ma'am. Thank you very much. How much is the passport too? No, don't talk about price now, ma'am. Let me explain. I've been listening to a lot of things, ma'am. Mo kí gbogbo wa o, mo kí gbogbo ọmọ Yorùbá pátápátá. Inú mi dùn láti wà pẹ̀lú yín. Orílẹ̀-èdè Yorùbá tí àlepa àtẹ̀wá lọ́wọ́. Now, àwa ọmọ Yorùbá mo fẹ́ kí a jẹ́ onísùúrù àti aláròjinlẹ̀. Ká má máa dédé gbé gbogbo nǹkan ní wàjówàjó tàbí ìtara. Ká máa ṣe ìwádìí tàbí ìbéèrè pẹ̀lú ìrẹ̀lẹ̀. Brother mi tí ó sọ̀rọ̀ tí bàbá wa provo lẹ́ẹ̀kan, and I believe that my brother is a media man also. Gbogbo ohun tí ó sọ pátápátá is misconception. Even though one now download the video and one listen, what you hear, it may be nítorí Yorùbá nation kó oríṣiríṣi èrò. Àwọn tí ò tiẹ̀ mọ̀ nípa media gan, they join through the YouTube and become a media. Now, mo rí àwọn fídíò kan táwọn ẹlòmíì gan ní pé United Nations has granted our àwọn míì ní UNP has granted. All these are just media tags that they use to promote their own media. United Nations did not say they are the one that they did not approve passport for us. Okay. UNPO did not say they approve passports for us. I will explain for you. Now, under United Nations law, every member state under UNPO, they are not sovereign state, member state of UNPO have the right for their national identity.
United Nations law say that. And nǹkan tí United Nations sọ ni wípé they should not write United Nations on it. Simply because if you put United Nations on it, either you call it diplomatic or you call it just passport, what you are now saying is that you are a sovereign state and you want to come to United Nations conference. That's what you are saying. If you put United Nations on it. So if you look at the document, it is our document, Yoruba Nation document. It is not given to us by United Nations. It is not the UNPO to give it to us. It's a UNPO is to facilitate and guide us, whatever we are doing, to make sure that it is in line with international law. They are doing. That's the job of UNPO. It's not that there is a one power they have over us. Neither the United Nations did not have one power over any sovereign state. They can only negotiate with them on issues. So these are rumors of professional medias, and I believe that when we see things like that, we should know these are social medias. We should find it out personally, and we should not take things personally. No, like the brother me, she provoke Baba ti Ondagba, and if Baba is your father, exactly. I believe you talk to him like that. So that's what I just want to say concerning my brother. Now, if you want to go on an insult bout, then we can do that. But that was you've just sent a series of insults towards me. Okay, I am passionate, but I'm not abusive. Not an insult. That's his point. I'm passionate, but not abusive. I'm sorry, Baba was provoked by those statements. Èmi rò pé ẹ dákun Bishop ntí ò bá ojú gbogbo wa la wà bí ni bàbá mi ni bàbá bí bàbá ṣe jẹ́ bàbá yín and ọ̀rọ̀ ẹnu kọ́ ẹ máa gbọ́ ọ̀rọ̀ ẹnu kọ́ èmi ò ń ṣe oníròyìn àná èmi ò ń ṣe àwọn tó bẹ̀rẹ̀ iṣẹ́ nítorí pé Yorùbá Nation dé I've been broadcasting since 1977. So èmi ò irú mi ò lè jókòó sórí program kan máa insult bàbá he did not. Very congratulations. Well done. He was passionate. He was not passionate, but he did not. Yeah. It's nobody's going to insult the back presence. It won't happen. Yeah. So now, lórí ọ̀rọ̀ passport, we have the right to have our national identity, even though we are not sovereign state. You can Google that on UN documents or whatever. Apart from Yoruba Nation or YSDM or anything, they want to make it available. Mo fẹ́ sọ bíi pé àfòkò kan pẹyẹ méjì ni. It's serving as our indigenous tool. It is a step in the right direction because there are some countries. It is a sign that there are some already recognize us, and we can't call it. We can't call it a diplomatic ID. It's a sign that there are some countries who already recognize us and they mommy, listen, you are a media person. Now, why some people may hold it and we say, please don't fly with it. There are some diplomats that are working. There is already arrangement. These are diplomatic talks, it's not for public. There is arrangement with some countries who already recognize us that they go with it, they travel with it. So I'm already they need to publication. Okay. That's why diplomatic. So we did it at once and we are looking at our exit in future. Then we will recall it and now give national passport. Even or diplomatic because lawyer and co don't sit down with us. But iṣẹ́ kí ló ń ṣe ní ìsìn ṣe àdírẹ́sì iṣẹ́ tí ìwé yẹn ń ṣe ní ìsìn. Mọ̀mbọ̀. Now, tẹ́lẹ̀ passport kò la fẹ́ gbélé lórí. Wọ́n àwọn ọmọ òye kan ló tún advice wa wípé no, tẹ́ ẹ bá kọ̀ gbé passport lé lórí.
Nàìjíríà tàbáwọn kan lè rí gẹ́gẹ́ bíi pé you are arrogating sovereignty to yourself and you are not yet a sovereign state. Even though we have the right to use it. So òun náà ṣe ní ẹja qualify ẹ̀ sí ìtò jẹ́ pé iṣẹ́ diplomacy gangan la ṣì ń lò fún. So that's where we use like United Nations diplomatic passport. Tẹ́ ẹ bá pè ní diplomatic document ńkọ́ dípò diplomatic passport. Iṣẹ́ rí eléèkó lè mi. Mo kọ́ Yorùbá, mo ṣiṣẹ́ oníròyìn gẹ́gẹ́ bí Yorùbá. My first degree is in English. So ó jẹ́ kí n lánàá àwọn certain things. So èmi bá ti ń gbọ́ passport, ìwé ìrìnnà ni. Okay, ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín. Ìrìnnà kí ló dé bẹ́ẹ̀ kúkú pè ní ti ń jẹ́. Mo ń bọ̀ mà. Ẹ ká bẹ̀rù. Iléeṣẹ́ àti ìgbìmọ̀ mọ iléeṣẹ́ méjì tó jẹ́ pé ọ̀rẹ́ mi ṣiṣẹ́ ìkọ́ngọ́ ẹ̀mí gan ti fẹ́ ṣiṣẹ́ mbẹ̀. Shell, MTN, their staffs travels with their company. Shell. Iléeṣẹ́ yẹn wà Nàìjíríà bí. Wọ́n ní iléeṣẹ́ káàkiri gbogbo àgbáyé àti MTN. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sọ MTN. Okay. Yes, wọ́n ní iléeṣẹ́ káàkiri gbogbo àgbáyé. Àwọn òṣìṣẹ́ wọn bí wọ́n fẹ́ kúrò níbi South Africa wá sí Nàìjíríà or Zimbabwe and co. Wọ́n lo passport o. That is what we call international industrial pass. ID card or like Australian passport non. They are all under Liasit Passa. Yeah, laissez-passer. It's all laissez-passer. Yeah, òun ni wọ́n fi ń rìn. That's what they use to travel. They are not gba visa sí nítorí pé ìlú tó bá fẹ́ lọ, they have their company there. And the country will just ask for the details of the passer. So your code or your ID, and you fill it. Now they will verify either from the verification portal of the company with them, or from the head office of that company that one of your staff is coming from so country, and they will guarantee, oh yes, it's true, he's coming to resume here, and they will issue the visa. The person will come with it. That is not a country, that is a company. So the passport is just an ID, identification. It's an identification. Maybe a day you but I think ìwé ìrìnnà is actually ìwé arìnrìn-àjò. Ìwé ìrìnnà is visa. Passport is ìwé arìnrìn-àjò. Ìwé ìrìnnà wà ní visa. Ìwé àṣẹ àti wọlé. Mo máa ṣe correction bẹ́ẹ̀. I'm a certified translator. Ìwé àṣẹ. Àti wọlé sórílẹ̀-èdè mi ló ń jẹ́ visa. Kì í ṣe ìwé. Okay, ma. So I'm just so iṣẹ́ tó ń ṣe for now. Mọ́mí wa iṣẹ́ tó ń ṣe for now is legit. It's not a deceit. It has a verification portal. Now we qualify it by just using diplomatic, and it is not a joke that is diplomatic. The diplomats that are using it. Ẹ jẹ́ kí n wọlé bishop. Ẹ jẹ́ kí n wọlé. Kẹ́ẹ̀tọ́ wọlé. Ẹ dákun àìdá èmi àbí kìíní ẹ dákun tí ẹ farabalẹ̀ because gbogbo nǹkan tá a fẹ́ gbọ́ gbogbo nǹkan tó wà nídìí ọ̀rọ̀ yìí òní bíṣọ̀bù ti ń sọ àlàyé wọn dẹ̀kun mo rò pé wọ́n qualify dáadáa láti ṣojú bàbá mo dey appreciate the effort wọn. Now nǹkan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yìí bíṣọ̀bù ni pé nígbà tí àwọn amòfin tí wọ́n bá wa ṣe ìwádìí tí wọ́n bá wa sọ̀rọ̀ wọ́n jẹ́ kó yé wa wípé ìwé yìí ó ṣeé ṣe wọ́n ní ẹni tá a fẹ́. Don't contact me anymore. I have a phone now with my friend because I asked her to go home. Gbéwiri àlòrán agídí ni gbogbo àwọn movement wa ń ṣe ká lè bá àrídìí jókòó ní Nàìjíríà torí ìjọba Nàìjíríà ò fẹ́ kẹ́ ẹ ṣe movement pẹ̀fẹ́ dá dúró. Wọ́n ní ó ṣeé ṣe torí bí kinní ṣe rí ó ṣeé ṣe kí wọ́n fi ẹ̀sùn treasonable felony kan àwọn èèyàn lórí eléyìí. Ǹjẹ́ ẹ ti ṣèwádìí wọ́n nítorí nǹkan tí orílẹ̀-èdè tó bá dá dúró tó ń ṣe lẹ̀ ń ṣe ẹ̀ sì ṣe orílẹ̀-èdè tó dá dúró mo fẹ́ kẹ́ ẹ àdírẹ́sì rẹ̀ ẹ mọ rísì tí mo fi fẹ́ ẹ máa gbọ́ ohun tí mo fi fẹ́ kẹ́ ẹ àdírẹ́sì ẹ̀ dáadáa ọmọ ọlọ́mọ ó ṣe é rán níṣẹ́ dé tòrótòró àwọn tí onítìrí àbò onídìrí àwọn tí wọ́n tì sẹ́wọ̀n bíi 20 àwọn kan ṣì wà ń bẹ̀
bóò ni ìwé yóò ṣe ní ti ọmọ Yorùbá tó nífẹ̀ẹ́ Yorùbá nation bóò ni ìwé yóò ṣe ní gbé lọ sátìmọ́lé ìyẹn mo fẹ́ kẹ́ ẹ ṣe mà. ó dẹ̀ ti dá bẹ́ẹ̀ mo kí gbogbo ọmọdé RYP inú mi dùn ṣe rí Yorùbá Gbòde yẹn ẹ jẹ́ ká wò dáadáa o àwọn ọ̀rọ̀ tó sọ mẹ́ẹ̀ eléyìí tó sọ gbẹ̀yìn yìí ó fi hàn wípé lóòótọ́ àti lódodo àwọn ló ṣiṣẹ́ ibi yẹn overrated bàbá wọn àti bàbá dúdú dìbọn kà wọ́n jáde wọ́n dìbọn kí reclamation tá a ṣe ní ọdún tó kọjá wọ́n láti máa sọ wípé overrated ní pé òun ò kì máa ń ṣe rally kó ń ṣe dé gómìnà fìdí tó ti ṣe dé ọ̀dọ̀ ọ̀nà èrò pé kí làwọn sí ọ̀dọ̀ ọ̀nà èrò ẹni tó ní kankan ṣe tí ò ní ìrìn àjò kankan rìn ó kó wa lọ sí Èkó a lọ lo onídọjọ́ 4 lẹ́kọ̀ọ́ àwọn ìyàwó àtọmọ a fi wọ́n sílẹ̀ sílé wọ́n ní pé ká pẹ̀lẹ́ o pé ká fún wọn láàkán nọ́mbà pé àwọn máa fún wa ní wọ́n máa fún wa lówó ká fi sínú àkán nọ́mbà ká fi sínú àkáǹtì fún àwọn ẹbí wa tá a filẹ̀ sílé pé ó ṣe é ṣe o àwọn ọmọ bàtán máa padà wá o a fún wọn láàkán nọ́mbà àrí kókó oúnjẹ tó yẹ kó fún wa ń bẹ̀ wọn ò fún wa ṣe la lọ ń wá ọ̀nà bá ṣe máa rí àwọn ará ilé wa kọ̀ọ̀kan bẹ̀ yẹn pé kí wọ́n bá wa gbé sìlíndà wa tàbí ń dáná nínú bí tá à ń sọ yìí àwọn bí tá à ń sọ yìí wọ́n máa fẹ́ wọ almost bẹ́yà bíi 5,000 èèyàn tó ń wọlé lóru tó ń kóríṣiṣẹ́ àwọn ohun ìjà tó ń bẹ̀ sí kó wọlé mo wò wọ́n mo rẹ́rìn àwọn ilé ìfẹ́ jagun wọ́n ní pé overrated ń bọ̀ a gbọ́dọ̀ cover àwọn irú èmi tí mo jẹ́ mídíà báyìí wọ́n ní a gbọ́dọ̀ cover tó bá pọ̀ cover a máa gba fóònù a máa là á mọ́lẹ̀ kíní kan tó bá dòru wọ́n á paná wọ́n á jẹ gbogbo ó ń bọ̀ nǹkan àṣẹ ẹ̀ wọ́n tàn wá ní táàmù ní ọkàn tó overrated ń ṣe iṣẹ́ ibi tó ń ṣe pé tó bá ti dé o a lọ sọ ọjọ́ ta láti máa ṣe declaration la máa ṣe kíní kan bọ́ ṣe ṣe fún wa nìyẹn o gbà tó wá yá tó dọjọ́ 4 làwọn bọ́ọ̀sì bínú tán ni pé ó dọ̀ràn wípé wọ́n bá yìnbọn sókè gbòò gbogbo àwọn èèyàn bẹ̀ sí sálura kí ló ṣẹlẹ̀ ẹ̀yin lẹ́lọ kó mòlú ẹ̀ wá náà tẹ́ kó wo mòlú ẹ̀ tẹ́ kó síbí lálẹ́ àná tẹ́ sọ pé à ń múra pé overrated máa dé àrí kókó kí ló dé ọ̀ẹ́sì tí ẹ̀ bá gbé ìgbésẹ̀ kankan nísinsìnyí à ń lọ sí airport a fẹ́ lọ máa jack plane lọ ẹ̀ wọ́n á ní pé a fẹ́ lọ jack plane bíi ti báwọ̀ èmi mo wá pé mo wá bá wọn sọ̀rọ̀ ẹ wá kò jọ o ẹ má dán o ẹ má ṣe nǹkan tó yẹ pé ó máa lọ bá ìrìnàjò yìí jẹ́ o tẹ́ bá dán wò wá gbàgbé gbogbo yín o ẹ máa pìtàn pé bẹ́ẹ̀ bóyá ẹ wáyé rí mo á ṣàlàyé fún wọn pé èmi ti lọ ológun lèmi o èmi ti lọ iṣẹ́ ológun dé o mo mọ ohun tó lè gbẹ̀yìn ẹ o ẹ má jẹ́ ká dán o wọn ló dáa ẹ jẹ́ ká pe overrated ká pe bàbá dúdú ìbọn kà wọ́n á bẹ̀ sí pé nọ́mbà wọn lọ o létà àṣà àwọn ọmọ ṣe rí màmá ọlọ́lá jùlọ mo dúpọ̀ láàrin tí wọ́n bá lápè tó wá pe màmá ló wá dá màmá ní pé kí lọ sí lẹ́kọ̀ọ́ wọn ò tiẹ̀ jẹ́ kí màmá wọn ò jẹ́ kán gbọ́ nípa ẹ̀ bá a ṣe lọ sẹ́kọ̀ọ́ wọn ò jẹ́ kí màmá gbọ́ wọn ò jẹ́ kó gbọ́ nípa ẹ̀ màmá ní kí lọ sí lẹ́kọ̀ọ́ àmọ̀kàn tá à ń dánwò yìí ni ìrìnàjò yìí ò ń ṣe ìrìnàjò tẹ́ pé akọ̀rẹ́dẹ́ máa mú bẹ́ẹ̀ wọ́n fẹ́ bá ìrìnàjò yìí jẹ́ lọ́wọ́ ní kí ó yá ọkọ̀ organize owó fún aká padà lọlé bọ́lọ̀ ń ṣe lo màmá fún wa nìyẹn tó ìjẹ́ kán pa wá dànù nìyẹn o wọ́n bá ti waste life wa báyìí tó bá waste life wa báyìí ṣe mọ̀ pé bí ìrìnàjò wọn bó ṣe máa rí ráhùn nìyẹn o rádaràdá èdè tó ń bá kiri àti Gbéwiri ṣe é mọ́ ṣe máa ṣe lọ nìyẹn o ṣe ọ̀gbọ́n wọn ní sọ pé àwọn ló ràn wá ń ṣẹ́ torí pé wọn ò sẹ́ni kankan nú bínú ọ lọ jókòó sí Kútọ̀nù iṣẹ́ ibi tó ń ṣe nìyẹn o tẹ́sí báyìí
ṣe rí bàbá dúdú ìbọn kan báyìí lè rí nílẹ̀ Yorùbá ń bí o ṣebí ilẹ̀ Yorùbá mo wà báyìí tí wọ́n ti bá ń sọ̀rọ̀ báyìí rí o owó jùkùjùkù dáwáíwáí lè rí o wọn ò dá sílẹ̀ Yorùbá o pé tó pé bàbá kí wọ́n pè é ọba rétẹ̀dì ó wá sọ̀dọ̀ Olúgbọ́n lánàá tó lọ sọ fún wọn bẹ̀ wípé ó dọ̀bálẹ̀ ni o dọ̀bálẹ̀ tán pápátá tó ń bẹ bàbá yẹn pé kó jọ kó bá òun bẹ̀bẹ̀ kó bá òun bẹ̀bẹ̀ kó bá lọ bẹ Tinubu kó bá òun bẹ Agbégbérin pé kó jọ pé kó jẹ́ kó òun wọlé síbí kan yọ ọkọ̀ òun kúrò lára àwọn tó ń wá kán lè yẹ kó òun wọlé tóun bá wá wọlé o kó òun á lọ máa ṣe ti ilẹ̀ jíríyà àti Olúgbọ́n o àtòlùgbọ́n o àtòun ọba rétẹ̀dì o kò sí lè nú wọn tí wọn ò ní jẹ bàbá ńlá ìyà àjẹkùn ìyà ni wọn máa jẹ wọn tó mú mi sí torí pé àní kọ̀ọ̀kan ṣe pẹ̀lú Nàìjíríà mọ́ kò sún tó kàn wá pẹ̀lú Nàìjíríà mọ́ ṣe rí gbogbo iṣẹ́ ibi tó ń ṣe èèyàn yìí pápátá gbogbo ẹ̀ pátá náà máa jẹyà o ṣèbẹ́ ti rí àwọn Gbéwiri ń ṣe àkànfẹ́kẹ́ rí wọn ní o iṣẹ́ ibi tó ń ṣe rèé o àwọn fúnra ló tún kóra wọn síta bá ọmọdé mẹ́jọba àṣẹ rí pé àwọn akọ́lá kó wọn síta o àwọn fúnra ló kóra wọn síta o torí pé Ọlọ́run fẹ́ tì wá lẹ́yìn Ọlọ́run fẹ́ dá wa láre Ọlọ́run ti dá màmá láre màmá ti jàjà ó ti jà ṣẹ́gun orin ẹ o kẹ máa bá wa pín kó dọ̀dọ̀ wọn o kẹ máa bá wa pín kó dọ̀dọ̀ wọn o orin yẹn o ò lẹ́ ń wò yẹn o láìpẹ́ láì jìnà gbogbo wọn pátá kí ni Yorùbá Gbòde sọ fún wọn lẹ́ẹ̀kan Yorùbá Gbòde ní pé wọ́n máa fi Kingsley felony èyí tó ń fi ẹ̀sùn tó fi kàn mí tó ń fi kàn àwọn tó wà lágòdì tó ń fi kàn Nnamdi Kanu wọ́n máa fi ẹ̀sùn yẹn kàn wọ́n pé tó má dẹ̀ fi kàn wọ́n o pé ọmọ àgbọn sáà pé ṣùgbọ́n o pé kán lọ wo àwọn màmá wa ọlọ́lá jùlọ mo dúpẹ́ ọlá ní sèǹbà rà pé àwọn ọmọ ogun ọjọ́ yẹn tó ń kó wọn tó ń ìwà nínú ọgbà àtìmọ́lé pé ìgbà wo nu ọ̀ wá ní ìlú eléyìí láti kó wọn sí àtìmọ́lé báyìí kì í ṣe àtìmọ́lé lẹ́fẹ́ lé o ẹ gba àwọn ẹ̀ lọ ẹ wo gbogbo ohun tí ẹ̀ ń ṣe wọ̀nyí pátá ẹ ká sọ fún yín sílẹ̀ dáadáa kó lè yé yín gbogbo ẹ̀ pátá lè máa jẹ bàbá ńlá yà ẹ jẹ́ ká parí ilé ẹ má bínú gbogbo ọmọ DRY a máa tẹ̀síwájú nínú apá kejì ẹ má bínú ẹ jọ̀ọ́ àfẹ́ máa pẹ́ lórí ètò ẹ má bínú sí wa ṣé mo dúpẹ́ gbogbo yín pátá mo kí gbogbo wa pé a kú ìpalẹ̀mọ́ láìpẹ́ láì jìnnà ìpè máa dún tí kò bá dẹ̀ ti dún gbogbo wa pátá là ń ṣe kíni o là ń lọ fún àjọyọ̀ náà máa wáyé láìpẹ́ láì jìnnà kò ní pẹ́ kò ní jìnnà ẹ jẹ́ ká máa múra sílẹ̀ ìpè máa dún o kò ní pẹ́ o láṣẹ ìjọba rẹ̀ ṣé mo dúpẹ́ ẹ lọ máa kéde o pé màmá ń bọ̀ o màmá wa mú à ó ń bọ̀ láìpẹ́ láì jìnnà ṣé mo dúpẹ́ o òní mọ̀ ya o màmá mi gbé sọ́lá ògùn pé mo kí o màmá mi Musili Pópọ́lá mo kí màmá mi Ijó Dàda mo kí o mo kí màmá mi Yanni Wúrà mo kí màmá mi Bùsírà mo kí o ṣé mo dúpẹ́ o bàbá mi Murtala Ọ̀dọ́lá ṣé mo dúpẹ́ bàbá mi Olóòkè mo kí o bàbá mi Mọ́kọ̀sí bàbá Tílé Ìjìnlẹ̀ mo kí o ṣé mo dúpẹ́ o gbogbo yín ni mo kí o ṣé mo dúpẹ́ o ẹ ò ní mọ̀ ṣe ò ní mọ̀ ya o láṣẹ Èdùmàrè màmá mi Kẹ́lọ́ Ọmọláfẹ́ Àjẹ́ ṣé mo dúpẹ́ màmá mi Adédùnkẹ́ Àlàbẹ́ ṣé mo dúpẹ́ o bàbá mi Clement Awẹ́ bàbá mi Akeem Jimoh ṣé mo dúpẹ́ o mo dúpẹ́ lọ́wọ́ yín lọ́pọ̀lọpọ̀ ṣé mo dúpẹ́ o láìpẹ́ láì jìnnà gbogbo apáta la máa jọ yọ ayọ̀ òmìnira yìí àjọyọ̀ náà tó bá máa wáyé kò ní wáyé pẹ̀lú ogun ìrọ̀rùn ló máa bá dé ṣé mo dúpẹ́ o. Iṣẹ́ wa fúnlẹ̀ wá, orílẹ̀-èdè wa, àgbéga, àgbéga, àgbéga fáyé rí.
tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtòhun tó dára ọmọ dàrúmà ìdílé lọ sípò ẹ̀tọ́ rẹ ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. ṣé mo dúpẹ́ o ṣe ti rí sí pé overrated ó ti lọ ṣe kí ni o ó ti bẹ̀ sí ń bẹ̀bẹ̀ kiri o ó ti lọ ń bẹ àwọn bàbá ẹ̀ olúgbọ́n àwọn tí wọ́n jọ máa parun lápapọ̀ láìpẹ́ láì jìnnà ó lọ bẹ̀ẹ́ pé kán jọ kán ṣe kí ni o kán gbà ń wọlé kó lè wá máa ṣiṣẹ́ fún ilẹ̀ gíríyà ìyẹn fi hàn wípé àwọn tí ò ní ìrìn àjò kankan lọ àwọn nìyẹn o ṣe ti rí ká ní wọ́n ti pa wá sí Èkó láti gbà yẹn báyìí kan ti pa wá sí airport ṣe rí pé ìṣiṣẹ́ ibi tí òun bá wá ṣiṣẹ́ rí pé nísìnyí báyìí ó ti yọwọ́ yọsẹ̀ ẹ rí pé kò sọ̀rọ̀ Yorùbá nation mọ́ bàbá dídú dìbọn kà òun tiẹ̀ àwọn tó jẹ́ tó fẹ́ ti pa yẹn àwọn tó fẹ́ pa méjọ pé ó lọ fi ìwé orúkọ wọn fi ṣẹ̀wọ̀n àwọn yẹn náà wọ́n kàkọ́ ọpọlọ wọn ni pé ọpọlọ lè tó ní àwọn yẹ kó ṣiṣẹ́ náà àwọn àlè ẹ jẹ́ ká wò kí la lè ṣe ẹ ká lọ wá passport ká pè ní diplomatic passport káàánú ọ̀ká tó bá máa ṣe ká sọ pé àti ṣiṣẹ́ ọmọ Yorùbá pé ó yá wa máa rà á bóyá wọ́n lè sọ pé 2,000 naira kọ́ọ̀rọ̀ ẹ wá dàbí wàásù bírèké tó sọ pé òun náà ṣiṣẹ́ bí yẹn ní Biafra nígbà yẹn tó wà máa bẹ̀ sí ń tà wọ́n sọ pé kọ́ ọ lọ máa gbà àwọn ní ojú kùtùkù dáwọ́ wá sọ pé ẹ lọ máa tà ẹ lọ máa rà ẹ lọ máa gbà ẹ lọ máa rà ẹ lọ máa gbà ó tán o àwọn olóró wọn ń ṣẹ́ wọn ò ní sọ pé ẹni báyìí lóró wọn ń ṣẹ́ o láwọn ẹni bíi báwo ni ìlídà wo ni báwo bàtọ́ bá tẹ̀ mú wọn kí ló ṣe pé báwo ni ṣe bèrè lọ́wọ́ wọn gan kí ló máa sọ pé lídà báyìí olóró wọn níṣẹ́ báwo lẹ ní ta ló tẹ bàbá bí ó dìbọn kàtà ló fi jẹ lídà gan ṣé gẹ́gẹ́ bí ààrẹ ni fún orílẹ̀-èdè olómìnira tó àtàlẹ́ bá pè mí bàbá mo bọ́lá jẹ lálẹ́ akẹ́ ọlọ́mọkọrẹ́ iṣẹ́ wà fún láti ṣe o ó ti dáa so ẹ jẹ́ ká fi bẹ̀ẹ́ lẹ̀ apá kejì ẹ ká máa múra apá kejì ẹ má bínú sí wa o. ẹ má bínú sí wa o láìpẹ́ láì jìnnà ìpè máa dún o ìpè máa dún o ó máa dún láìpẹ́ láì jìnnà o ìpè máa dún o láìpẹ́ láì jìnnà o ìpè máa dún o.